Obadiah orí kìíní. Ìrántí Obadiah. Báyìí ni Olúwa Ọlọ́run wí ní ti Édómù. Àwa ti gbọ́ ìyìn kan láti ọ̀dọ̀ Olúwa wá, a sì ti rán ikọ̀ kan sí àárín àwọn kèfèrí. Ẹ dìde, ẹ sì jẹ́ kí a dìde ogun sí i. Olúwa yóò jẹ Édómù níyà. Kíyèsí, mo ti sọ ìwọ di kékeré láàrin àwọn kèfèrí. Ìwọ di gígàn lọ́pọ̀lọpọ̀. Ìrora àyà rẹ ti tàn ọ́ jẹ. Ìwọ tí ń gbé inú pàlàpálá àpáta. Ibùgbé ẹni tí ó ga, tí ó ń wílé ọkàn rẹ̀ pé, ta ni yóò mú mi sọ̀kalẹ̀? Bí ìwọ tilẹ̀ gbé ara rẹ ga bí idì, àti bí ìwọ tilẹ̀ tẹ́ ìtẹ́ rẹ sáàrin àwọn ìràwọ̀, láti ibẹ̀ lé èmi ó ti sọ̀ ọ́ kalẹ̀, ni Olúwa wí. Bí àwọn olè tọ̀ ọ́ wá, bí àwọn ọlọ́ṣà lé òru, báwo lè a ti ké ọ kúrò? Wọn kì yóò á jalè títí wọn ó fi ní tó. Bí àwọn aká èso àjàrà wá sọ́dọ̀ rẹ, wọn kì yóò á fi èésẹ́ díẹ̀ sílẹ̀. Báwo ni a ṣe ṣàwárí àwọn nǹkan Ísáù? Báwo lè a ti wá àwọn ìkọ̀kọ̀ rẹ̀ jáde? Gbogbo àwọn ẹni ìmùlẹ̀ rẹ̀ ti mú ọ dé òpin ilẹ̀ rẹ̀. Àwọn tí wọ́n ti wà lé àlàáfíà pẹ̀lú rẹ ti tàn ọ́ jẹ, wọ́n sì borí rẹ. Àwọn tí ó jẹ oúnjẹ rẹ ti fi ọgbẹ́ sí abẹ́ rẹ̀, òye kò sí nínú rẹ. Olúwa wí pé, lí ọjọ́ náà kí èmi ó run ọlọ́gbọ́n kúrò ní Édómù, àti ìmòye kúrò lí òkè Ísáù. Àwọn alágbára rẹ yóò sì bẹ̀rù, ìwọ Témánì, nítorí kí a lè ké olúkúlùkù ti orí òkè Ísáù kúrò nítorí ìpànìyàn. Àwọn ìdí tí a fi jẹ Édómù níyà. Nítorí ìwà ipá sí Jákọ́bù arákùnrin rẹ, ìtìjú yóò bò ọ́, a ó ké ọ kúrò títí láé. Ní ọjọ́ tí ìwọ dúró ní apá kejì, ní ọjọ́ tí àwọn àlejò kó àwọn ogun rẹ ní ìgbèkùn lọ, tí àwọn àjèjì sì wọ inú ibodè rẹ, tí wọ́n sì ṣẹ́ kèké lórí Jerúsálẹ́mù, àní ìwọ wà bí ọ̀kan nínú wọn. Ṣùgbọ́n ìwọ kì bá ti ṣíjú wo ọjọ́ arákùnrin rẹ ní ọjọ́ tí ó ń di àjèjì. Bẹ́ẹ̀ ni ìwọ kì bá ti yọ̀ lórí àwọn ọmọ Júdà ní ọjọ́ ìparun wọn. Bẹ́ẹ̀ ni ìwọ kì bá ti sọ̀rọ̀ ìrera ní ọjọ́ wàhálà. Ìwọ kì bá ti wọ inú ibodè àwọn ènìyàn mi lọ lé ọjọ́ ìdààmú wọn. Nítòótọ́, ìwọ kì bá ti ṣíjú wo ìpọ́njú wọn lé ọjọ́ ìdààmú wọn. Bẹ́ẹ̀ ni ìwọ kì bá ti gbé ọwọ́ lé ohun ìní wọn lé ọjọ́ ìdààmú wọn. Bẹ́ẹ̀ ni ìwọ kì bá ti dúró ní ìkóríta láti ké àwọn tìrẹ tí ó ti sá lọ kúrò. Bẹ́ẹ̀ ni ìwọ kì bá ti sé àwọn tìrẹ tí ó kù ní ọjọ́ wàhálà mọ́. Ọlọ́run yóò dá àwọn orílẹ̀-èdè lẹ́jọ́. Nítorí ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀ sórí gbogbo àwọn kèfèrí. Bí ìwọ ti ṣe, bẹ́ẹ̀ lè a ó sì ṣe sí ọ. Ẹ̀san rẹ yóò sì yí padà sórí ara rẹ. Nítorí bí ẹ̀yin ti mu lórí òkè mímọ́ mi, bẹ́ẹ̀ ni gbogbo àwọn kèfèrí yóò máa mu títí. Nítòótọ́, wọn ó mu, wọn ó sì gbé mì, wọn ó sì wà bí ẹni pé wọn kò tíì sí. Ìṣẹ́gun Ísírẹ́lì. Ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ìní wọn. Ilé Jákọ́bù yóò sì jẹ iná, àti ilé Jósẹ́fù ọ̀wọ́ iná, àti ilé Ísáù fún àkékù koríko. Wọn ó sì rán nínú wọn, wọn ó sì run wọ́n. Kì yóò sì sí ẹni tí yóò kù ní ilé Ísáù, nítorí Olúwa ti wí. Àwọn ará gúúsù yóò ní òkè Ísáù, àwọn ti pẹ̀tẹ́lẹ̀ yóò sì ní àwọn ará Filistia. Wọn ó sì ní oko Éfrémù àti oko Samaria. Benjamini yóò sì ní Gileadi. Àti ìgbèkùn ogun yìí ti àwọn ọmọ Ísírẹ́lì tí ó wà láàrin àwọn ará Kénáánì títí dé Sáréfátì, àti ìgbèkùn Jerúsálẹ́mù tí ó wà ní Séfárádì yóò ní àwọn ìlú ńlá gúúsù. Àwọn olùgbàlà yóò sì gòkè Síónì wá láti ṣe ìdájọ́ òkè Ísáù. Ìjọba náà yóò sì jẹ́ ti Olúwa,